board eléyìí wọ́n gbé wá fún pé kó tàn and ìgbà tẹ́ni náà gbé wá tàbí pé kí ló ṣe ó ní wọ́n gbé lẹ̀ for long so ìgbà tẹ́ni ẹ́ dé tó tàn ó ní kó tàn. So firstly any board kí ni màá kọ́kọ́ ṣe mo ní láti kọ́kọ́ understand irú board tí mo dè mí and board eléyìí ICH technology ní board yìí. Pé laptop ò tàn normally èèyàn máa kọ́kọ́ check tí a bá rí any physical damage níbẹ̀ although nígbà tí mo check eléyìí kò sí physical damage níbẹ̀ kò dẹ̀ jọ pé wọ́n ti ṣiṣẹ́ lára board yìí everything is fine and clear. nǹkan kan tó kàn fẹ́ jọ pé ó ní kò pass dáadáa ojú wípé tí n bá wò dáadáa ó kàn ní àwọn ibì kan tó jọ pé kò irin yẹn ò sharp dáadáa irin àwọn pin yẹn probably bí ká sọ pé ó kò sí rust díẹ̀ but kò ń ṣe pé ó rust tán náà bẹ́ẹ̀ yẹn. So as per physical damage no issue so far so good. So nǹkan ayò yìí náà ó jọ pé bí pin bí méjì kan ó fẹ́ jọ pé rust díẹ̀ but kò ń ṣe pé rust ní ẹ̀gbẹ́ yìí tí a bá wò dáadáa but ìyẹn ò tí ì tó fi attention lé a máa padà fàbọ̀ sí gbogbo ìyẹn if tábà tí ọkọ̀ ṣe normal troubleshooting. So firstly pé wọ́n gbé bọ́ọ̀dù wá kí ni màá kọ́kọ́ ṣe màá kọ́kọ́ kí DC mi bọ̀ lẹ́yìn tí mo ti confirm ilé bí sì ti máa fi kí DC bọ̀ ni pé n fẹ́ mọ kí ni condition bọ́ọ̀dù yìí kí ni status ẹ̀ torí with this number ó máa fún mi ní status bọ́ọ̀dù but kí n tó ṣe yẹn màá kọ́kọ́ check kí ni impedance CLR mi torí tí CLR mi bá short ó léwu fún bọ́ọ̀dù mi tí n bá kí DC bọ̀ so kí ni impedance CLR mi níbi báyìí mo lè check ẹ̀ màá fi mítà mi sí diode range pé mo bá 453 ní orí CLR line mi ó means pé CLR mi ó clear so therefore mo lè kí iná bọ bọ́ọ̀dù yìí so kí n tẹ̀ tó kí iná bọ bọ́ọ̀dù yìí náà 5 amps ní DC mi mo wá fi sí 1 amps for testing purpose in case anything bá fẹ́ go wrong. Ní ìsinyìí mo ti kí iná bọ bọ́ọ̀dù yìí màá dẹ̀ tan iná sí mo ti tan iná sí báyìí ó ń take 0.002 eléyìí ń pass idea fún mi ní pé most likely standby mi ò ti generate but 19 volt mi ó ti at least 90% assurance pé 19 volt mi ó ti generate. So kí n tó wá ṣe ìyẹn ní ìsìn tí mo ti kíná bọ̀ tí mo dẹ̀ rí pé readings mi low tí n bá tẹ power button kí ló ń ṣẹlẹ̀ power switch ẹ̀ òun ni eléyìí jumper pad yìí tí n bá tẹ power button kí ló ń ṣẹlẹ̀ kò sí kankan tó ń ṣẹlẹ̀ ní orí board. So kí n tó ṣe anything first thing tí màá kọ́kọ́ ṣe ni pé màá lọ check kí ni gbogbo impedance coil mi níbo dẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ màá bẹ̀rẹ̀ pẹ̀lú coil standby mi màá fi mítà mi sí diode range màá dẹ̀ fi red probe mi sí ground tí n bá fi red probe mi sí ground black probe mi òun ni màá place sí testing point mi níbo dẹ̀ làwọn testing point mi àwọn coils yìí ni testing point mi first coil tó jẹ́ ti standby mo ní 315 which means value yìí ó wà okay. The second coil mo ní 37 this is not too good mo ní 14 bíbá yìí this is not too good. tí n bá wá sí ram coil mo ní 50 this one is still fine for ram. tí n bá wá sí battery coil 543 ó wà okay. tí n bá wá sí coil PCH tó jẹ́ 1.05 eléyìí 15 which means value yìí ó sì wà okay fún eléyìí torí on board lélẹ̀ ní tá bá yọ value ẹ̀ máa increase. tí n bá wá sí CPU náà the same thing mo ní 13 yìí náà ó fine torí on board ni orí board ni chip yìí wà. tí n bá yọ chip yìí kó bẹ́ǹsì yìí value tó gbé 14 yìí ó máa increase. which other one again mo lè rí check eléyìí tó lò yìí torí nígbà míì náà wà tó jẹ́ pé ó máa ń pẹ́ kó tó discharge ó máa fẹ́ eléyìí ó ti value lè wà okay 367 ó wà okay. So firstly mo ti kọ́kọ́ ní clean bíbá iná but ìyẹn kò ń ṣe nǹkan tí mo máa capitalize lé nísìn. So for now mo lè conclude pé as per coil level impedance body yìí ó wà okay. So kí wá ní next thing tí màá ṣe firstly màá kí iná bọ̀
máa dẹ̀ check àwọn important voltage tó ṣe kókó kó jáde tí board bá máa tàn. Kí dẹ̀ ni àwọn important voltage tá à ń sọ, a máa sọ̀rọ̀ 19 volts ó máa jáde fine, a máa sọ̀rọ̀ standby voltage kó jáde fine. Lẹ́yìn táwọn voltage yẹn bá ti jáde, a máa check requirement IO. Lẹ́yìn tí yẹn bá ti pé, a máa check communication òun àti BIOS, àwọn nǹkan tó wà important fún power nìyẹn. So ká mú láti bẹ̀rẹ̀ tí mo sọ, tí n bá kí iná bọ̀ báyìí tí mo tan DC mi, màá kọ́ lọ check kí ni voltage tí mo ní ní 19 volt range. So mo ti fi mítà mi sí voltage range báyìí. Firstly, màá kọ́kọ́ check báwo ni iná ṣe wọ inú bọ́ọ̀dì yìí. CLR second MOSFET tó switch iná lórí bọ́ọ̀dì yìí, diode lọ fi ṣe first MOSFET, òun dẹ̀ lélẹ̀ tí n bá check voltage níbẹ̀. Ní first diode ń bí báyìí, ní input ẹ̀ mo ní 19.6 volts which is fine. Ní output diode yẹn mo ní 19.5 volts which is fine. Tí n bá padà wá sí other side of the board níbí báyìí, èyí tí wọ́n fi ṣe second MOSFET, èyí tó switch iná, tí n bá check voltage ní input ẹ̀ mo ní 19.5 volts. Tí n bá wo output ẹ̀ mo ní 19.5 volts which is good, but kí n tó confirm mo lè wo gate ẹ̀, torí ìgbà míì wà tó yẹ pé component yẹn máa ń short ló fi ń pass, kò ń ṣe pé ó ń switch. So tí n bá wo gate ẹ̀ mo bá 23 volts. Pé mo bá 23 volts ní gate, that is ó high ju input lọ, ó means pé n channel ni second MOSFET yìí, automatically 19 volt mi ti generate fine. So màá lọ sí line ní 3 volt 5 volt mi, màá lọ check bóyá àwọn náà ti jáde. 3 volt and 5 volt coil mi relay. Tí n bá check kí ni voltage tó wà ní 3 volt and 5 volt. Firstly, ní 3 volt and 5 volt coil ìkan no supply, this is the second one, eléyìí no supply. So 3 volt and 5 volt wọn supply. So kí n tó ṣe any other thing, n máa check kí ni requirement kí ibi báyìí máa fi switch. Ṣé 19 gan dé ibi báyìí rárá, mo lè confirm yẹn náà. So 19 dé section yìí, yes kò supply. Màá wo IC tí ó jẹ́ IC tó regulate 3 volt and 5 volt mi. Ní ibi báyìí mo ní RTA206B, òun ni IC tí ó regulate, òun lélẹ́yìí. IC yìí òun ló ṣe regulator fún méjèèjì. So nǹkan tí màá ṣe ń sìn yóò ju wípé this IC, màá check kí ni requirement IC yẹn. Firstly, báwo máa ṣe yẹn, màá check model board yìí, and this is Quanta motherboard, OP6 ni board yìí. So tí n bá check database mi, màá wò tí n bá ní OP6 lórí bí báyìí, OP6 for further troubleshooting. OP6, okay. So schematic OP6 ni mo ti ṣí. Firstly, màá lọ sí coil méjì tí mo fẹ́ deal pẹ̀lú tí ò generate, which is PL11 àti PL9. So tí n bá wá sí ibi báyìí, PL9 ó máa drive mi lọ síbẹ̀. So nísìnyí mo ti wà ní page tí àwọn méjèèjì ti give iná. So ẹgbẹ́ kan ni which is 5 volts, and this is the other coil tó jẹ́ PL9, òun jẹ́ 3 volt. Ibi báyìí eléyìí 5 volt ní ti ẹgbẹ́. So IC tó dẹ̀ ń regulate ẹ̀ òun lélẹ̀. So nǹkan tí màá ṣe ń sìn, màá check kí ni àwọn requirement IC yìí since that check impedance tó ti wà okay. Firstly, màá kọ́ wò bóyá iná wọnú IC yìí, màá dẹ̀ wò bóyá enable LDO jáde, màá wò tí LDO bá jáde. Tí LDO bá jáde, màá wo VREF mi. Which other one again? Màá wo drive voltage yìí náà, this VDD. So let me start from the beginning. Màá kọ́ wò bóyá náà tiẹ̀ wọnú IC, màá dẹ̀ wò bóyá LDO jáde. So ìyẹn ń sìn yìí, to do that, IC ni màá fi attention sí. I can go under the microscope for that, for better view. The same readings ló ṣì wà.
So need something like okay. I'll use my left hand fully run down. So kí ni value tí mo get ní pin number 5, pin number 6 here, which is the input from adapter. Pin number 6 here, kí ni value tí mo get there? Am I getting 19 volt? Now confirm. This is 1, 2, 3, 4, 5, 6, and this is pin number 6 here. Track here. So mo lè check by. So mo get 19.5 nísàlẹ̀ níbí báyìí. This is pin number 6. Tẹ́ bá wo orí multimeter mi, mo get 19.5, followed by pin tí ó permit LDO, which is pin number 4. Màá check tí pin number 4 yìí bá ń wá around 13, 14, 15, 16 thereabout. So pin number 4, 1, 2, 3, 4. This is my pin number 4. Tí n bá wo pin number 4 mi, I have 13.9, which means input tó máa fi permit LDO kó generate ó ń wá. This is pin number 4 from here. 1, 2, 3, 4. Ó ń wá. This is it here. 13.9. So what was the next thing? Next thing is kí n get LDO. Kí dẹ̀ ni value LDO mi máa jẹ́ ní bíbá ohun rẹ̀ ń bí. Láti bíbá yìí òun ni value LDO tí máa get òun ni 5 volt. LDO yìí náà ló máa padà wọnú IC yìí wọnú VCC. So màá check pin number 7 àti pin number 3. So láì waste time, màá kọ́ check pin number 7. Tó bá wá ní pin number 7 tí ìbá yóò bá wà 40, ó máa wá sí pin number 3. So pin number 7, this is 8 from this part, and this is going to be my pin number 7. So pin number 7, instead of 5 volts, mo ń get 0.9 instead of 5 volts ní pin number 7. Òun lélẹ̀, instead of 5 volts, mo ń get 0.9, which is not fine. So nǹkan tí màá ṣe, firstly, without wasting time, mo lè check kí ni impedance pin number 7. Although náà mo ti conclude bẹ́ẹ̀ pé IC mi yìí kò generate nǹkan tó yẹ kó generate lẹ́yìn tó get input with your charger. Okay, so pin number 7, this is pin number 7. The impedance is fine. So nǹkan tí màá kọ́kọ́ ṣe ń sìn ni wípé màá change IC yìí, màá wá IC mi tí màá lò. So pé mo fẹ́ change IC yìí, màá pause video yìí, and again màá lè try láti explain in other version. So màá pause video tí n bá ṣe tán, màá tún continue. So lẹ́yìn tí a change IC yẹn bí báyìí tó jẹ́ standby IC, a change ẹ̀ torí kíni, torí LDO ò jáde. So nǹkan tí màá ṣe ń sìn yìí ni pé màá ti DC bọ̀, màá dẹ̀ confirm bóyá ó ti ṣe. So ní ìsìn bá fẹ́ test gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo máa need àti reduce consumption sí 1 amp. And again, nǹkan mẹ́ta kan wọ́n ṣe kókó tí màá ti change IC. Firstly, tí màá ti change IC, màá check kí ni value coils mi again kí n tó kí náà bọ̀. And doing that, màá fi sí diode range mi. At my diode range, tí n bá check value standby 473, of which standby coil ẹ̀kọ́ rẹ̀, second coil standby òun lélẹ́yìí. Tí n bá check value òun náà 434. So value yẹn ó wà okay. So first thing nìyẹn, regardless of pé mo change tuntun àbí mo yọ IC ní orí scrapboard. So another thing tí màá ṣe ni pé kí n tó kí náà bọ̀, màá lo lower consumption, lower amp setting, so that tẹ́ni tí n bá fẹ́ gbé wọn kò ní kọjá agbára, kò ní affect àwọn trackpad yẹn. And another thing tí mo tún máa ṣe ni pé tí n bá jẹ́ change IC mi ní kí náà bọ̀ já o, màá kọ́ ní dàtí ra kí náà bọ̀ slowly in case anything bá fẹ́ go wrong. So tí n bá rẹ́ni tó fẹ́ go wrong, màá sáré yọ. Okay, ní ìsinyìí value yẹn ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, 0.002 ló mú tẹ́lẹ̀, ìsìn àti ní 0.07. So with this now, mo lè check kí ni value standby mi. Màá fi meter mi sí voltage range, and màá check kí ni first thing. Mo ní 3.3 volts in bíbáyìí, perfect, and bíbáyìí náà mo ní 5.1 volt, approximately 5 volts. So therefore line yẹn perfect. Nǹkan tí màá ṣe nísìnyí ni wípé màá check kí ni voltage máa get, and màá check bóyá ó máa respond sí power nísìnyí tí mo ti ní standby rẹ̀.
so bọ́ọ̀dì ti tàn sí ó ti response power kò fluctuate torí kò sí ram níbẹ̀ so nǹkan tí màá ṣe ń fi ni pé màá fi ram sí màá dẹ̀ fi screen sí màá test ẹ̀ bóyá display ti wá so ram mi ẹ̀ lélẹ̀. ẹjọ screen ẹ̀ ṣe bàbá níkẹ́ ní má kẹ́ kó ṣe. So ní ìsìn tí mo fẹ́ test ẹ̀ tí mo ti mọ̀ pé ń tàn nǹkan tí màá ṣe ni pé màá tún change consumption ìdórí mọ̀ obviously máa ju 1 amp tí mo set fún tẹ́lẹ̀ lọ má bàa máa read bí short mo ti fi sí 5 amps so next thing ìsìn yìí màá tan board mi láti wo bóyá display ti wá so mo ti tan board báyìí so display everything ti ṣiṣẹ́. Reason tí mo fi change ẹ̀ kó ní 1 amp rẹ̀ ìsìn yóò ti ń take 1.2 amp ká pé 1 amp ló ń wà mo ti lock ẹ̀ kò ní kọjá ẹ̀ rádẹ̀ máa read bí short ó máa affect performance system mi gan so bó ṣe jẹ́ nìyẹn. So onírú ṣe oníyan ṣe ọlọ́bẹ̀ ẹ ṣe iṣẹ́ yìí ní sí 10,000 naira ní a charge fún ẹni ẹ̀ dẹ̀ san service charge 2,000 naira wíwá ẹ máa ń ṣe anything ICH nìyẹn nínú service charge san 2,000 naira òun nílé mi báyìí ọdún mo ti yọ 1,000 ní ọdún fún bá mi lọ oúnjẹ ibi tí ẹ bá ṣe sí ló ti ń jẹ ọ̀gá mi á sọ kinní kan á ní the more you learn the more you learn the more you make money ilé ayé yìí kan tí ẹ bá bí ipò òun ti mọ̀ kò lè mọ̀ so ìmọ̀ ṣe kókó gan you just have to keep on trying kò lè pín síbì kan kò pín síbì kan so ọlọ́run á ṣàánú everybody ó yá ẹ gbé bọ́ọ̀dì mo fẹ́ disappear.